Oba Ogo, Oba Tutu. Aladi Razaki, me agbawo. Ah, si. Alalu mi baba mi mi. Sheyi to lo lodun to kanja o todun iya tun le ju be lo asiba je o ni gba yo mo ki adu do bi oyi la ji ade mi o bai wo ko ide baba ti no ni gba jo to do baba o baba to to ka je se mi se bo loto to to baba o Oba tutu, Oba lugo mi jemba, tutu oba, Oba tutu. Eja lo na o, aremo bazuma wanda re. Adi gunja raba ni, ni ni wote mi. Aremo gana mi re. Lemi manja, adi gunja raba, raba ni re. Eba, eba na o. Opa la mo ba. Pe ta bi ye po si akaka ni mara.